Àjọkẹ́ sórí gàrí ni gbé gàrí bọ́tà. Mo ti ń gbé bọ̀. Ó ń rìn gàrí dá. Sígàrí lélẹ̀. Níta gbé sójú ń dùn wọn náà ní sígàrí lélẹ̀. Ó nù ún. Mọ́mí sọ pé àwọn gbé gàrí sí ilé lọ wá gàrí. Níta gbé sílẹ̀ kan ní ká jẹ níbi tán sí ní ká ti lọ. Sátún wa ní jẹun lónìí nígbà tá àjọ ń jẹ tá àjọ lánàá sátún wa ní jẹun lónìí. Níta gbé fún wa lónìí. Ó ṣe ti súnyàn gan mọ́mí kan ti súnyàn wọ́n ń bọ̀ wá bá wa lé ilé lápò tí ń jókòó dé. Ẹ kú lé o. Ẹ káàbọ̀. Ó lẹ́yìn ọmọ mi sí dáadáa ni. Fún ni gàrí tí mo ní ẹ mú. Tó kan dáadáa tó dùn. Àmọ́ tí ẹ jẹ́rìí yín ṣe ni mo jẹ́rìí yín. Ṣé sáyò dáadáa? Ayọ̀ gan-an kódà ayọ̀ àtúnjọjú. Mọ́mí abiyamọ ní yín báyà bàbá àgbà. Ẹ sọ pé gbé gàrí sínú ilé àwa lẹ́ ń parọ́ fún. Àjọ ń jẹta àjọ lánàá àtúní jẹun lónìí mọ́mí kò dáa o. Ẹ mọ̀ pé yín náà rí pé àtòdí náà mo ti gbó bí tí mo ti lọ náà. Òde tẹ̀ lọ́nà nù. Ẹ tó lè báyẹn gbóúnjẹ sínú láìlọ́ọ̀bù. Ẹ mọ̀ bínú. Bí tí mo lọ gan mo ní bí. Sátún wa ní jẹun lónìí ní báyìí. Abomi lánàá, amújẹta, ìjẹrin. Ẹ fọkàn lẹ bá ẹ̀yin ọmọ mi ṣe ti gbọ́. Ọ̀dọ̀ ya bíríkì tí mo lọ nísìnyí. Mo rò pé yín rówó gbà níbo ọ̀nà ó sọ pé kò sí owó àjọ ẹ mọ̀ bínú. Nínú sọ́dọ̀ ya Aisha tẹ́ ti gbọ́ ńlọ gbàgbà níbẹ̀. Ẹ mọ̀ bínú. Àbínú ẹ̀bẹ̀ ra yín. Ẹ mọ̀ bínú ọyẹ rẹ́rìn. Ọyẹ rẹ́rìn. Ẹ káàsán o. Ẹ káàbọ̀ ẹ kú ọjọ́ mẹ́ta. Ẹ wo adúpẹ́ jàre bó ní gbogbo nǹkan. Gbogbo nǹkan lọ déédéé. Ẹ ò mú tiẹ̀ fẹ́ ra nǹkan jàre. Kí a lè fẹ́ rà. Mo fẹ́ ra Indomie. Indomie mẹ́ta. Ẹ fún mi búrẹ́dì méjì. Ẹ jẹ́ ń wo ráìsì yìí dáadáa. Ẹ bá ń wo ráìsì agolo méjì. Ẹ jẹ́ ń wo gàrí yín bóyá sódà dára. Ó gbẹ dáadáa. Kò sí gbẹ dáadáa. Ó sábà ayọ̀ méjì. Owó wá dà báyìí. Ẹ mọ̀ pé ìtẹ́ ẹ̀jẹ̀ lọ sẹ́yìn ẹ̀ tí ì fún mi lówó àbíbò láti sì tàwọn ilé ìbá ìbò. Ọmọ bí ni? Ẹ wí ẹ sọ̀rọ̀. Èyí tó bá ti di gbogbo ilé ẹ bá kó pọ̀. Tó bá ti wá di ọ̀sẹ̀ tó ń bọ̀. Kí lẹ wí? Ó ń gbèsè nìyẹn. Àrùnkún nìyẹn má dá ní gbèsè. Gbèsè nìyẹn. Ó ń gbèsè. Ó ń gbèsè. Ẹ ní kàn ṣe rí. Àwọn awíta láìsí ẹgbẹ́ sí ìrìnàmù ọ̀run ẹgbẹ́ ọ̀run. Ìran yóò lọ́wọ́ ilẹ̀ fífẹ́ dá mi gbèsè. Ẹ ọ̀yà. Mọ́mí kí ló dé? Ẹ sọ fún báyìí. Ẹ sọ kí ló ṣẹlẹ̀? Gàrí dán. Ṣé bá rí ẹ̀sìn tí ìyá Fúdí ṣe fún mi? Kí náà ṣe? Torí pé mo sọ pé mo fẹ́ gba àwọn ìkíní lásán wọ́n ti fún mi. Wọ́n fi mí sẹ́ǹsì. Àṣàjọ ẹ̀rọ sọ fún mi. Kò ní pẹ́ tí. Ọ̀rẹ́ mi sórí ilé. Ọmọ mi mo kọ́ fún. Orí. Tí ó di next month ní sí ibi àmà parí ẹ̀. Ọlọ́run ṣe ó dáa. Ọlọ́run mo ti fẹ́ sọ fún un bẹ́ẹ̀ ni o. Sí òsì ilé yìí gan-an ọmọ mi tó ń bọ̀ láti abroad ni mo kọ́ fún kò ń ṣe pé mi gangan mo ní. Ọlọ́run sùn. Sí òsì tó wá fọwọ́ jáde. Wo ó gbé gbèjẹ ti sún yàn. Wo ọ̀rẹ́ mi wo díkà tí èpè ilé ìgbọ̀n ti fọ̀pọ̀ wo Ọlọ́run ti sínú ni. Àbí o. Ó ti ní kankan tí mo ti ẹ̀fẹ̀ bọ̀ sọ. Ọ̀rọ̀ lélelele kátọ̀ bẹ bọ̀. Sọ ti la fi gbọ́. Mo náà mọ̀ pé iná jó mi lábẹ́ aṣọ. Wo ogun jẹun lọ́la má jẹun lọ́tùnla wo ó ti sú mi wàláhì jọ. Kí wàá lọ fẹ́ kí n ṣe? Mo mọ̀ kan tí mo fẹ́ jẹ́ kó o ti gbẹ̀gbẹ̀. Jọ mo mọ̀ kọ́ mi bó ṣe ń jẹjà gẹ́gẹ́ mo fẹ́ jẹ́ kó kọ́ mi gẹ́gẹ́ bó ṣe ń pẹja tẹ́mi gò lè bá àwọn ọmọ fún ara mi jọ. Ọ̀rẹ́ ọ̀rọ̀ ìléwu ó léwu lọ́ọ̀rọ̀ dáadáa. Mo ti rò náà ló jẹ́ kí n wá bọ̀. Lọ́tún rò ó ní ewu. Jọ mo ti tún rò jọ jẹ́ kí n kúnlẹ̀ jù mo ti ṣe tán. Ó ti ṣe tán ó ti ṣe tán ó dà ká lọ. Ó dà ó sí o. Báwo làwọn ìwé yìí kí ló wá ṣẹlẹ̀? Ìfapọ̀nlé. Ìfapọ̀nlé. Bàbá Ẹ káàbọ̀ jàre àlejò ńlá mo gbà. Èmi àgàn ló sọ̀rọ̀ ẹ̀rẹ̀ gan.
bàbá ẹ̀ sì jẹ́ ń sọ̀rọ̀ ó bá mọ̀ ó sáré wá bá mi nínú ilé ni ó bá sọ pé báyìí nígbà tó sì dẹ̀ wípé ọ̀rẹ́ ni wá ìlàjọ rẹ̀ tó gbọ́dọ̀ pọ̀ ló jẹ́ mo wá sọ̀rọ̀ yìí. kí wàá lọ fẹ́ jẹ́ kí n ṣe fún ọ̀rẹ́ rẹ̀ yàn pàápàá. bàbá ẹ̀ mọ̀ pé kó tó di pé èèyàn ó di èèyàn yẹn gbọ́dọ̀ jẹ ènìyàn. àkótọ́ ọmọ ọ̀dà àgbà ni ó láyé tá a wà yìí kó dúró di pé o gbọ́dọ̀ jẹ èèyàn o gbọ́dọ̀ jẹ èèyàn tó o ṣe ọ̀rẹ́ rẹ̀ ó jẹ èèyàn kó tó dé èèyàn láyé ìwọ náà gbọ́dọ̀ jẹ èèyàn. ogun bẹ́lẹ̀ mi ogun jẹ́ ń gbádùn kò jẹ́ sí mi ogun ká mọ́ ṣe inú mi tó wá máa dùn mo bá rẹ̀ ń tó sọ pé òun fẹ́ sògbówó ohun tó dáa jù gbogbo àwọn èèyàn sí ìnà tó dé. ọ padà wá fún lọ́tún lónìí ọ padà wá kó wá gbà nǹkan ṣé bí wù tí mo ṣe fún ọ ní kí n ṣe fọ́ọ̀rẹ́ rẹ. bàbá ilé náà ti dà. kò sí nǹkan tó níbẹ̀ so o ti ṣàlàyé ẹ̀ fún. mo ti sọ gbogbo ẹ̀ fún ọkàbalẹ̀ ọ̀yá jójójójó. mo ṣe oríire o. o ṣe ara rẹ lọ ń gbọ̀n nù. mo dúpẹ́ o. ọ̀kárí láyé bàbá ẹ ṣe o. bàbá ẹ ṣe o. àfọ àbọ̀rọ̀ náà ṣe lọ́nà. mo kúkú lówó ṣùgbọ́n mo pàdánù àwọn ọmọ mi méjèèjì. Àṣàkẹ́ Àníkẹ́ ó máa ṣe o. bí ó ṣe rí nu ẹ tí ò bá ti dúró dásìkò Ọlọ́run bó ti máa padà rí fún ẹnu ẹ tó bá dúró dásìkò Ọlọ́run Ọlọ́run máa ń jèrè ibẹ̀. tó ẹ̀yin ará ilé ẹ fi ti alájà wa ilé àkọ́gbọ́n kíyàn dúró dásìkò Ọlọ́run ló dáa jù kẹ́ ẹ ti má ṣe ṣé ẹ mọ̀ àwọn èèyàn máa sọ fún yín gbà náà ṣùgbọ́n ẹ lónú yín ẹ wo ti tàwọn ọ̀rẹ́ yín.